Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ dúró bí ẹ̀kọ́ kan ní káàkọ́. Káàmú wà kẹ́sì. Ìwà gangan lọ bá àwùrẹ́ o, gangan ní ọ̀. Àbá lówó lọ́wọ́. Káàfi gbogbo owó kọ́. Káàkọ́ sí gbogbo kọ̀rọ̀ ilé ayé. Ọjọ́ kan máa tán. Yóò bá dẹ̀ tán. Olówó fowó ẹ̀ sílẹ̀. Sọ́ọ̀rù àjàjẹ́. Ìwà ní kẹ́wò, ìwà ní nǹkan. Ìwà ṣe kókó láyé ní France. Ilé wa nìyẹn mọ́bọ́ láwọn àrẹ́bá bí ọgbà orí. Àtọ̀dá Amira Zaki Adémọ́lá. Ó ṣe púpọ̀ ó kí ẹ àtọ̀dá o. Kó tó lè sọ bẹ́ẹ̀, òun láti fàkàbà ti sẹ́, ó ń lọrí. Ló ọlọ́lá, olówó ọ̀tọ̀, ọlọ́lá ọ̀tọ̀. Torí èèyàn tó lọ́wọ́ lọ́wọ́, tí ò rí òun fíra, Àyìndé wá sí ìwò pariwo owó jọjọ. Demola Zaki, ọmọ bíbí rẹ̀. Àtọ̀dá Amira Zaki, ọmọ bíbí rẹ̀. Alátọ̀dá Amira Zaki, ọmọ bíbí rẹ̀. Demola Zaki, ọmọ bíbí rẹ̀. Ìwà ní kọ́, ìwà ní kọ́, ìwà ṣàníkà àárọ̀. Ó kí wọ́n nílé ojú bẹ́lá. Ẹ̀kú aláfẹ́ ẹ̀kùn torí mo rántí ọjọ́. Táwọn fọ̀gọ̀nà, táwa mú rẹ̀ ní Síkírá. Àti ṣọ́wọ́ ńlẹ́, àjẹ́kọ́ ti sùn. Síkírá bàbá kọ́nì, tí bàbá bá ti lọ sùn ẹyin lẹ́wà sí ìwùmí àtẹ̀lé wa lọ. Mo rántí láàgègè. Rẹ̀mí Síkírá, thank you. Ìgbà táwa jí ẹ̀gbẹ́, táwa jí ẹ̀gbẹ́, táwa jí ẹ̀gbẹ́. Mo dàdú pẹ́ lọ́wọ́ ọlọ́run ọba. Ìjìgbé ọlọ́run. Wọ́n ládùn wọ́n lóyún o. Ìgbà tó padà ní dọ́gọ́ ti yá lọ. Èmi ń dúpẹ́. Ọ̀rẹ́ mi ń dúpẹ́. Rẹ̀mí náà ń dúpẹ́. Nílé òdúpẹ́ là. Àyìndé wá sí ìwọ̀n bọ̀ pẹ́ wa. Mo kí yí nílé òdúpẹ́ là. Ẹ kú aláfẹ́ rẹ̀ kù. Gbogbo fámìlì òdúpẹ́ là. Látẹ̀kọ́ títí lè jẹun lọ. Ẹkùn aláfẹ́ ẹ̀rọ̀kùnrin wa Adémọ́lá Sẹ́ríkì. Ọkọ̀ alájà lọ sí ìlà ọmọ tọ́lá ní. Nígbà tó rí ilé nígbà ń sà àtòríwó sí lọ. Ọ̀rẹ́ tèmi ni ọmọ tó bọ̀ ọ̀rọ̀ Adémọ́lá Sẹ́ríkì. Kò sí ohun tá ò fi jẹ fẹ́ wá. Mo kí ẹ kí ẹ̀sùn tí wọ́n sí lá. Tátò dáre ní ọ̀tọ̀ ọ̀yà nítorí wọ́n sí ìlàjú ní. Ọ̀tún ààrẹ Àtọ̀dá mi Sẹ́ríkì. Oyè tí bàbá bí sílẹ̀ Àkànní ọkọ̀ ọ̀yà. Lẹ́mọ̀ lọ́lọ́dọ̀ ọ̀gá Àtọ̀dá
kí o. Ìgbà tó ń rẹ̀lẹ̀ biscuit arábá ń bí lọ́rùn ní kẹ́ẹ̀ẹ́ta lálẹ́lálẹ́. Ajábísí òkè yẹ kó àfẹ́ Adémọ́lá. Ìgbà náà ó gbà wà tọ̀ ọ̀kẹ́sẹ̀ bísíbísí. Ó kọ́kọ́ lé wa tẹ́lẹ̀ ká tó dúró. Ṣùgbọ́n sẹ́yìn bọ̀. Ó tẹ́wọ́ gbà wá. Ó fọmọ náà fún àwọn ọ̀dọ́ṣọ́lá pé. Ara àwọn dáadáa wọ̀nyí lábẹ́jọ́ mi. Káà máa fi ṣọlá. Káà fi ròyìn ká fi dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè lọ́wọ́ bá. Ìrìn àjò mi lọ sí Amẹ́ríkà ní olè gbàgbé ọjọ́ òun àná. Àríyànjiyàn ó ṣẹlẹ̀ ní New York lórí fíìmù. Ó máa wá kò wá, ó máa wá kò ní wá. Ṣọ́pá bí sàṣà, àbórí olórí ló ń gbọ̀bọ̀. Débọ́lá ò sọ̀rọ̀. Ìgbà tó kásìkò TWA ni mo bá kúrò ní London. A máa land CJFK láago 2 ọ̀sán. Àtọ̀dára Sákìrì Adémọ́lá. Ó ti ń dúró de òmí ara mi ìgbàlódé. Ló bá bẹ̀rẹ̀ kọ́kọ́ gbogbo. Ó ní ká tó lọlé ká kọ́kọ́ lọ sí fíìdì náà. Ó láì mọ èèyàn tó wá ní ibẹ̀ yẹn. Ní olè gbàgbé. Túndé Ọmọládé lọ ara àwọn ọ̀rẹ́ wa tó ń dúró dè mí. Àyìndé wá sí ìlọ́jọ́ ọjọ́ yẹn. Àti bá Túndé Ọmọdàkọ̀rọ̀ èrò pọ̀ lórí fíìdì. Aliu ọmọ ọlọ́kọ̀ ńlájọ ọmọ tó sọ ìyáwẹ̀ ọmọ ìpò wẹ́rẹ́wẹ́rẹ́ lójúdé ti ládó. Ìpàdé mọ́lágbé nílé àwọn alásọmọ́jẹ tó fi sọ̀rọ̀ tẹ́lẹ̀ Àyìndé wá sí ìwọ̀n bẹ̀rẹ̀ sí ní kó jẹ ní. Lábọ́gbéra ó di ilé 177 East. Ajiwa,